بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. آكي الله ìkẹ́ ọlọ́run àti gẹ̀ kó máa bá adéwálé anábọ́à Muhammad sallallahu alayhi wa sallam. ọlọ́run àfi bá nábì ti tó lọ́dọ̀ rẹ̀ àfi bẹ́ẹ̀ lọ́run fún gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ ọlọ́run bá àṣàlékún ìkẹ́ àti gẹ̀ wọn. àmín. ọlọ́run àti tóbi ìmọ̀lẹ̀ àná Muhammad sallallahu mo fi alayhi. karama gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ kí kalẹ̀ gbogbo àwọn àgbàlagbà níjókòó Olúwa dákun máa ṣàjẹ́ kí á rí yín pẹ́. àmín. sọ pé rijalul ghaibi kulluhum tabibun. rijalul ghaibi kulluhum tabibun. wa aishuhum lana darisun ajibun. wa aishuhum lana darisun ajibun. ẹ̀yin ni ẹ san oko ojú ọ̀nà yìí tó fi dùn rìn fáwa gbogbo ojú ọ̀nà tí ó bá wọnú igbó tí yẹn bá gbàbẹ̀ kọjá tọ́lọ́wọ̀n wá kádàrá kí omi ó ta sí ẹ lára yín sẹ́ni làákàyè gbọ́dọ̀ sọ fún ẹ pé àwọn kan ni wọ́n ti kọ́kọ́ gbàbẹ̀ kọjá. rijalul ghaibi kulluhum tabibun. torí pé kì í rọrùn kí lè ó mọ kí ìrì ó mọ sẹ̀ tí ìrìbàdàn ti sẹ̀ sára ewé ọ̀ràn yẹn ni kó mi ó débẹ̀. rijalul ghaibi. gbogbo ẹ̀yin bàbá yìí ni ẹ sọ ọ̀nà yìí di tó rọrùn táwa náà fi dẹni tí ń tà tí kékeré wa gbádá. rijalul ghaibi kulluhum tabibun. níjọ́ tẹ́ ẹ bẹ̀rẹ̀ kódà ẹ̀ rí jàlábí àwọ̀ à ń bèlè tàṣí agbára gbogbo yín ọlọ́dún pọ́sà jẹ́ àríyé pẹ́ o ọlọ́ àti tóbi ìmọ̀lẹ́ àná Muhammad mo kí ìkàlẹ̀ gbogbo àgbàlagbà lápapọ̀ ọlọ́run kó jí o máa dá sí i mo kí àfáwà àgbà àtàrà àgbà mo máa ń sọ̀rọ̀ kan ọlọ́run tẹ̀yìn ládé mímọ̀ ṣùgbọ́n èyí tọ́lọ́run fi sọ̀sọ́ ẹ̀mí ẹ̀kọ́ mo sọ nínú tíra mi kan mo ní bìlẹ̀ akílẹ̀ àkẹ́rọ́mọ rabbul arisi insha. wasanahu sharafan bil ilmi irfana. kilahuma ya akhi fi khidmatil adabi. kilahuma ya akhi fi khidmatil adabi. innal adiba yura birrifqi ihsana. innal adiba yura birrifqi ihsana. innal adiba yura birrifqi ihsana. tí kéwù yín bá pọ̀ tó bó ti pọ̀ tó yìí tí ẹnu yín bá dán tó bó ti dán tó yìí tí ò bá sẹ́kọ̀ọ́ mẹ́ wà láyà yìí ò ní kí yín. ọlọ́run kò jí o máa dá sí ọlá àti tóbi ìmọ́lẹ̀ ànábì. mo kí àfáwà àgbà Fadilatu Sheikh Waladu Inyas mo kí yín kú ìyànjú nítorí pé àfáwà àtàrà gbá sẹ́rí mo máa ń sọ̀rọ̀ kan rọ́ìdù tó bá yanjú ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nírú ìjókòó yẹn tí o bá mọ dédé bí ó ti tó àti bó ti mọ rọ́ìdù ó ti lo gbogbo tó wà ní ọpọlọ rẹ̀ ìwọ ni kó o má fàyè ẹ̀ ṣeré nítorí kí ayé tá ń lò lásìkò yí ayé mímọ̀ ni tó bá ti lo ayé ńlòkulò àfa àwọn àpàdà máa gbé ẹ sẹ́yìn àgbo. torí dèdè máìkì tí ń wù ẹ́ bí kán máa fún wọn náà yẹn wàá padà dẹni tí wọ́n fi padà fi máìkì lọ ìwọ ló padà sọ pé ò ṣe mọ́. mo kí àbá Waladu Inyas ìgbìyànjú ló sọ yín di ń tẹ́ ẹ̀dá yìí o èèyàn kì í dolóríire lọ́fẹ̀ẹ́ o ò lè bá èèyàn kan lókè oríire mo sọ mí kan níjó ní mo ní ayé ìtàná ni wọ́n máa ń fún èèyàn lórí ire ọ̀fẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run orí ibi tí wọ́n jókòó sí ni wọ́n ti lọ fà ànábì fún wọn. ṣùgbọ́n yìí tí wọ́n ń pè ní àlìwìláyàtù lásìkò tá ń lò lọ́wọ́ yìí o ò lè rí pẹ̀lú kó o jókòó sójú kan wàá ṣiṣẹ́ gbà ni. àwọn Waladu Inyas iṣẹ́ lẹ́sẹ̀ débi tẹ́ wà yìí Olúwa ló mọ iye ẹgbẹ̀rún èèyàn tẹ́ jọ bẹ̀rẹ̀ tó jẹ́ sí pé wọ́n yìí wò yín lókè. ìkan afáwa alimẹ́dàdí ó ní dọ́rin fújù húdákà. dọ́rin fújù húdákà látúkìsìrì ànílámàlì. lílì májìdí sẹ́yìrùn bàìdùn mùtàlámàlì. lílì májìdí sẹ́yìrùn bàìdùn mùtàlámàlì. fóònù nílà káyìn ni wọ́n sọ fún ẹ pé wọ́n máa ń fi èrò dèèyàn ni èrò lẹ́lòmíì ní kò níṣẹ́. dọ́rin fújù húdákà. ó wà wá náà káwa náà dèèyàn láyé orí ibi tó máa kú sí nìyẹn ò lè dèèyàn tẹ́. dọ́rin fújù húdákà. ó ti láníyàn ìfẹ́ dèèyàn yẹn wá wá ṣiṣẹ́ tọ̀. látúkìsìrì ànílámàlì. Waladu Inyas wọ́n láníyàn àti fẹ́ dèèyàn wọ́n dẹ̀ ṣiṣẹ́ tọ̀ àníyàn tí wọ́n níyẹn. dọ́rin fújù húdákà látúkìsìrì ànílámàlì. lílì májìdí sẹ́yìrùn bàìdùn mùtàlámàlì. lílì májìdí sẹ́yìrùn bàìdùn mùtàlámàlì. ó
òun ni pé sọrí kúrò ń bí kí o máa fi gbogbo ọjọ́ ayé rẹ sùn kí wọn náà dẹ̀ máa sáré kí wọn náà fẹ́ dàbí àwọn tó wà lókè gbogbo ọjọ́ ayé ẹlòmíì ní fi ń sùn ṣùgbọ́n gbogbo ògbà ní ńlá nìyẹn pé aláwọn tí wọ́n ń bẹ lókè òun náà fẹ́ dàbí wọn dẹ́kun sí ẹsìn kan fẹ́ gbé ẹ lọ́bẹ̀. ìfojú dẹ́ka látúkẹ́sẹ̀rẹ̀ nílẹ̀ àmàlẹ́. èyí tí wọ́n ní kó kọ́kọ́ ní ni pé kó lérò tó yanjú tó bá wá lérò tán wà ní sẹ́tọ̀ èrò nígbà tí o bá ti ní sẹ́tọ̀ èrò máa kú sínú ẹ̀ ní. látàkì ìfúrẹ́ nílẹ̀ àmàlẹ́. àbáwá sàmù kẹsàrí àbáwá tó sinmi abigul kalimi ó ní unasun ó ní àwọn èèyàn kan bẹ ó ní unasun màdìjà òhun ó ní unasun kọ̀dìbá ìlú anil màdìjà ìfòhù màsòhùdù ó láwọn èèyàn kan bẹ wọ́n jìnnà sí ibùsùn wọn gbogbo ìgbà tẹ́ bá máa bá wọn láyé ẹ̀ ní bá wọn lórí oorun. dá ìfojú dẹ́ka látàkì ìfúrẹ́ nílẹ̀ àmàlẹ́. fi àjìfánihìm ka'annahum fuhudun ó ní asuhudu ó ní kí èèyàn máa ṣàìsùn ó ní kílùú fi àjìfánihìm ó ló kéré nínú ojú wọn ó ní ò lè bá wọn lórí oorun láyé kò sí ní tó fa sábàbí tó jẹ́ orí bẹ́ẹ̀ nítorí òkè gíga tí wọ́n lọ yẹn. dá ìfojú dẹ́ka. irú wọn ni bàbá ọlọ́dún ìyá sì yìí. látàkì ìfúrẹ́ nílẹ̀ àmàlẹ́. èèyàn kì í fẹ́ déèyàn láyé kó wà lórí oorun gbogbo ẹni tó bá ti dé sùn jù kò ní déèyàn láyé. lílì májìdì sẹ́yìrù báyìí dùn mú tàhálà àmàlẹ́. wọ́n tí wọ́n ní bá ń bẹ láwùjọ kó fẹ́ déèyàn tó dẹ̀ ń gbìyànjú àníyàn burúkú ni kó lọ fílẹ̀ o èèyàn lè gbìyànjú kó dààmú nú ayé kó tó máa tẹ̀ láwọn ẹgbẹ́ rẹ̀ kéye o. lílì májìdì sẹ́yìrù báyìí dùn. bó tilẹ̀ wù kí gbìyànjú rí ó pọ̀ tó níjọ́ta níyàn rẹ bá ti burú wàá sí ẹgbẹ́ rẹ gbẹ̀yìn. mú tàhálà àmàlẹ́. olúwa ló mọ iye ẹgbẹ̀rún yẹn tí ó máa sọ pé wọ́n ládùn ìyá ẹsẹ̀ bá àjọ bẹ̀rẹ̀ ni ẹjọ́ bẹ̀rẹ̀ ó sọ pé káyé yín ó rí bákan náà. lílì májìdì sẹ́yìrù báyìí dùn mú tàhálà àmàlẹ́. kádàrá tí wọ́n gbé fóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni fóníkálukú ó dẹ̀sẹ̀ lu ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìṣe ni kó lọ kú òǹbí pé ìgbà wo ló bẹ̀rẹ̀ náà ìgbà tí yẹn bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n fẹ́ lò déédéé olóyìnbó ní not how well but how far not how far but how well. dá ìfojú dẹ́ka látàkì ìfúrẹ́ nílẹ̀ àmàlẹ́. irọ́ àníyàn burúkú táwọn tó bí ẹni náà nìyẹn tí òjò òde yẹn bọ̀rọ̀ níjọ́ tí wọn náà bá lọ jókòó sórí àníyàn yẹn wàá máa gbọ́ ìké yẹn lójú oorun ni ó máa lálàrí ni ò ní sínú àwọn tí ó dé yẹn láyé. subahana rabbika. bàbá wa Tontowi. Tontowi. I always proud of you simply because béèyàn bá máa tí yọ sọ ní ọmọ wa pé ajá náà sì bá ń tún gbé béèyàn bá tún fà tó ké bọ́ba tún dáyọ̀ ni tó bá ń fà dáadáa ẹ̀yin jẹ́ mẹ́rin sá sọ pé Allahu Akbar àmọ́ ibi tó bá ti pọ̀ wọ́n máa yí akéwú láyà ni ẹ wo bàbá wa Tontowi ọlọ́run o má fi kú tó yá wọ́n pa yín o. Amina. má sọ tíra yín di tẹlòmíì nísìn. Àmín. kò sígbà tíra yín ò ní di tẹlòmíì torọ ọmọ ojogun ẹ àmọ́ nísìn má sọ tíra yín di tẹlòmíì. Amina. ẹ sáámi dáadáa. Àmín. ọ̀làlá ilaha illallah.